dàdé lábala ìtàndòwe ẹgbà bàtà dúdú ẹgbà bàtà pupa ẹ̀já wọlé Olúwabùkọ́lá Adélékè Adégbọlá ni mò ń jẹ́ ó yá ẹgbà ká wọlé lọ lódìdí. ṣé ẹ gbàgbé abala bíi Adéọlá mi Ọlátúnjí lábala ìwà ọmọlúàbí nílùú ayé pé òun ni ìtàn tí mo fẹ́ sọ fún wa yìí ti wáyé. ṣé ẹ mọ̀ wípé ọ̀kan pàtàkì lára àṣà tí ó gbajúgbajà ní ayé àtijọ́ ni ogun jíjà. wọ́n máa jagun láti fẹlá àwọn ìlú tí wọ́n bá mọ̀ wípé àwọn lágbára àwọn lóògùn wọ́n fi fẹlá lórí àwọn tí wọ́n mọ̀ wípé wọn ò lágbára tó wọn. nínú káwọn eléyìí ò rọra gbà pé àmọ́ ṣerú yín àmọ́ kó ṣàkólẹ̀ wá tiyín àmọ́ kó ṣàkólẹ̀ wá tiyín làámọ̀ ṣe tàbí kí wọ́n múra ogun. ẹni wọ́n bá sì ti mọ̀ wípé àwọn lè kó lógun àwọn lè fìyà jẹ ni ẹ máa sábà ṣẹ́gun sí. ṣé ẹ mọ̀ pé ẹgbẹ́ ẹni là á tàka sí bẹ́ẹ̀yàn bá tàka sẹ́ni ó jùlọ àjẹkúnyà ni ó jẹ. nílùú ayé pé yìí balógun wọn mọ̀ nípa iṣẹ́ ogun ó sì lóògùn ewé ń jẹ́ fún egbò rẹ̀ ń gbà. eléyìí ni wàá mọ̀ jẹ́ ìkìyà fún tó fi jẹ́ wípé kò sí ìlú tí balógun ìlú ayé pé tí ò lè dojú ogun kọ. ó wá ṣe báyìí ó tún ṣe bí ṣe máa ṣe ó tún pa àwọn ìlú ayédùn níjà àwọn yìí ń rò ó ìlú àwọn ọmọ ìkógun jà wọ́n torí àwọn ní odò kan téèyàn ò lè dá kọjá balógun ìlú ayé pé ní àwọn omi tó tómi odò tó dúdú tí ń gbẹbọ kàǹkà mo dá wọn kọjá mo lọ kógun jà wọ́n bẹ̀. ṣé omi ànàṣẹ̀ gbà kọjá tí ń bẹ lẹ́nu ọ̀nà lẹ́dùnbodè ìlú yín ó lẹ́wọ̀ bóyá yóò ní kó wọ́n mọ̀ wọlé ìbáyín jà nínú kí gbogbo yín ọ wá kẹ́ ẹ fara wọ́n láti dẹ̀rú àwọn nílùú ayé pé tàbí kẹ́ ẹ máa retí òun lọ́jọ́ méje òní kóhùn ó wá kógun dàjà yín nílùú ayédùn. gbogbo bí wọ́n ṣe bí gbogbo ọ̀rọ̀ wẹ̀yìn etí rí balógun ayé pé nílọ ọjọ́ ṣàpé ó kó mọ́ra ó ta mọ́ra ó bá débi odò àbáwọlé yìí ó wò ó ọmọọṣẹ́ ibi àkọ́kọ́ kọjá eléyìí ń fẹ́ ẹsẹ̀ kan lẹ́yìn náà ló dá kọjá àwọn kejì ó wá wò pé ṣé wèrè ń ṣe àwọn aráàlú ayé pé ní ayédùn ni ẹbí wọn ní odò yìí wọn èé dá kọjá tóògùn sí òṣògùn lára àwọn ọmọ tó kọjá ni ó nọsẹ̀ pé kóhùn ó kọjá bá ilẹ̀ṣẹ̀ rẹ̀ yẹ̀ bó ṣe bómi lọ́nu ìwà ń pariwo lórí omi àwọn ọmọ sáré dùn wọ́n kó sódò wọ́n gbìyànjú pé kó ṣàmọ́ lọ ó bómi lọ o àwọn ọmọ tó kù tí wọn ò tí ì sọdá eré àwọn tó ti sọdá gan wọn àmọ́ bí wọn ó ṣe wá tó dá odò ọ̀hún kọjá pé ṣé bọ́dọ̀ táwọn dá kọjá ní ìsinyìí rẹ̀ ó ṣe jẹ́ wípé ọ̀gá àwọn ò wá rí i dá kọjá wọ́n bá padà pé bàbá akọgun ìlú bàbá ẹ dákun ẹ gbà wọn kí ló ṣẹlẹ̀ àwọn níṣe báwọn ti sọ fún balógun wípé mọ́lẹ́fọ̀ yìí mọ́lẹ́fọ̀ òun ní mọ́lọ́gì ní konú epo gbóná àwọn sọ fún pé àìlákàsí nípa fojúrénà béèyàn bá ti ń fojúrénà nǹkan pé ké mélòó leléyìí kí leléyìí àìlákàsí ibẹ̀ ohun tí ò tó nǹkan ni ó padà dẹ́mi rẹ̀ légbodò àìlákàsí balógun wípé kí ni bẹ́nu odò lóòótọ́ ó lè ti fo odò tó tóbi ń tòótọ́ àmọ́ eléyìí wọn ni wọ́n èèfò ó bá tiẹ̀ wá gbìyànjú kó o tiẹ̀ farabalẹ̀ kò yẹ kó o wò wípé torí pé o ti ṣe ńlá kékeré náà ò lè ní ọ lára torí àwọn àgbà bọ̀ wọ́n ní àìlákàsí nípa fojúre náà àwọn ọmọ wa sọ wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pé òótọ́ ni o àìlákàsí balógun lójó jẹ́ pé odò kékeré tó fojúre náà odò tí ò tó nǹkan táwọn ọmọ ṣẹ́gun dá kọjá olówó gbẹ̀mí bàbá àwọn láti ìgbà yìí ló ti wá dòwe tí wọ́n sì mọ̀ sọ wípé àìlákàsí nípa fojúre náà ẹ mọ̀ jà mọ́ fojúre náà nǹkan. ibi tí mo aṣẹ́nu ní déédéé ṣíbí fún tòní rè ìpàdé wa tún di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ Elédùmarè ògèdè ire lójú owó rí ire lójú wa ò mọ̀ rí Olúwabùkọ́lá Adélékè Adégbọlá dágbére fún yín pé ire o ire kàǹkà.